Yes, sir. Mo type alleged. Mo fẹ́ bá yín discuss ìjọba bá ṣe lè ṣe kíní yẹn. Okay. Àṣírí kan wà lọ́wọ́ mi. Okay, sir. Mo lè ti fi ṣe script. Okay. Ṣùgbọ́n mo ti ṣe script gbọ́dọ̀ mo ti kọ story yẹn tán. Mo pe title ẹ̀ ní ta ló ń faṣọ òkú. Ta ló ń fọ aṣọ òkú? Aṣọ òkú. Pastor ni ó faṣọ òkú yẹn every Friday májú Saturday ló máa ń faṣọ àwọn òkú yẹn. Wọ́n máa dájọ́. Ṣé a máa ń wo òkú wà ní olè? Kí ló ń taṣọ wọn máa ń fò? So omi tó bá ti fi fọ aṣọ òkú yẹn, mo ló máa lọ fi ń ṣiṣẹ́ ìwòsàn iṣẹ́ ìtú. Ṣé tí wọ́n bá wá fọ aṣọ òkú yẹn tán wọ́n tún fi sínú ẹ̀ padà? Wọ́n máa fi sínú sàrí yẹn padà. A tún wà bẹ́ẹ̀ fún 7 days. It's a big story sá tí mo kọ tó pé. Ṣé ẹ mọ irú àwọn pásítọ̀ tó ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn? Bẹ́ẹ̀ ni mo sọ fún. Okay. Ṣé mo pé irú nǹkan báyìí èèyàn máa pé èèyàn bá lè kà wọ́n mọ́ bẹ́ẹ̀. So tí wọ́n bá wá fi aṣọ òkú yẹn tí wọ́n bá fọ omi ẹ̀ tán wọ́n wá fi po oúnjẹ fáwọn èèyàn. Àbí báwo náà ṣe ń ṣe? Wọ́n máa fi ń sínú omi prayer, wọ́n máa fi sínú òróró, wọ́n máa ń wọn síyàn lára ní church. It's a big story o tó yẹ kó tá a bá ti ká ní alẹ́ mo ń ṣe fíìmù. Bẹ́ẹ̀ni. So mo ń ṣe fíìmù mo dẹ̀ ní àwọn kìíní but story yẹn alẹ́ tí n bá narí tẹ̀ fún láti ilẹ̀ tí òpin bí ìmọ̀ pé a ṣe because tó bá ilé jáde tí story yẹn bá yẹ jáde àwọn èèyàn tó máa tú sílẹ̀ ní fún yín ẹ̀sà ó máa kọjá bẹ́ẹ̀ sà. Pásítọ̀ yẹn gan nígbà tí ní alẹ́ Friday mọ́jú Saturday kò kí ń ṣe vigil ní church ìyàwó ẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní complain àwọn church members bẹ̀rẹ̀ sí ní complain gbà ibo ni dáàdì máa ń lọ every Friday ṣe àpò ní láti pa ìyàwó ẹ̀ ó dẹ̀ wá hàn jẹ́ ó wá pariwo pé ìyàwó òkùnkùn. Ẹ jọ ta di pásítọ̀ yìí náà láàrin mi àti yín nìkan. Èyí tó lágbára ni. Láàrin mi àti yín nìkan kí lẹ wí? Mo fi Ọlọ́run àṣẹ lẹ́yìn tó lágbára ní sẹ́. So èmi kàn parí sórí yẹn mo dẹ̀ fẹ́ ká ṣe bá a ṣe lè ṣe ó lè má jọ ọdún yìí o ó lè má jọ ọdún tó ń bọ̀ bọ̀ Ọlọ́run á ràn yín lọ́wọ́ mínísírì yìí kálẹ̀ bá ní èèyàn gidi tí ẹ mà pé wà trust forward ní Nàìjíríà yìí tíyàn lè rí so that kíyàn jọ kòlábò bí yẹn ṣe máa ṣe eré yẹn jáde mo fẹ́ gbé iṣẹ́ yẹn jáde. A dẹ̀ máa lo àwọn tó jẹ́ actor tí wọ́n gbà pé ìṣẹ̀ṣe òun làgbà. Mo ní relationship pẹ̀lú ọkùnrin Yomi Fashlanso. A dáa fún yín is a good person to me fẹ́. Mo ní relationship pẹ̀lú wọn. Okay. Mo ní relationship pẹ̀lú wọn. So bí ẹ bá ṣe máa contact wọn so tí sórí yẹn bá ti dọ́wọ́ wọn ṣe máa ẹ lè gbé jáde àwọn èèyàn lè support kan finance wọn tú wọn so ẹ mọ̀ pé ká bá dáwọ́ fún àwọn sìn wọ́n máa ṣe wọ́n lórúkọ wọ́n dẹ̀ jẹ́ èèyàn tó wà straight forward. Ẹ jẹ́ ká ṣe báyìí èyí mò ń lọ bí iṣẹ́ ọ̀la mò ń lọ bí iṣẹ́ tó bá dijọ́ Wednesday àti Thursday tí n bá máa wà off màá try láti fi message lẹ̀ fún wọn lórí WhatsApp. Tí n bá fi message lẹ̀ fún ma wá arrange kí n náà ń pè arrange conference call láàrin àwa mẹ́tẹ̀ẹ̀ta. Okay sir. Ṣé pastor ẹyọ kan ló ń ṣe àbí bí group of pastors? Ọ̀pọ̀. Ṣé ẹ lè fún mi l'example yìí? Bàbá complex kàmàdórí because mo wà pẹ̀lú wọn gan mo ṣe sọ̀rọ̀ so mo tún wá ṣe iṣẹ́ tí dáàdì tí wàá gbélé mi lọ́wọ́ bàbá ti ṣiṣẹ́ fún wọn gan so agreement so wọ́n máa kò sí kì í ṣe pé ṣàṣà wọn ní agbára láti sòyàn wọn but wọ́n lè rí ẹni tó jẹ́ pé infection lásán ló wà lára ẹ̀ wọn ò dẹ̀ ní sọ fún ó ti rẹ̀ sà kó lọ ṣe àgbo infection àbí kó lọ lo oògùn infection á dẹ̀ mú mára títí tó máa fi wọ menopause pẹ́. Wòlíì ọmọ májẹ̀mú James ó wá sórí live video mi ń sìn that ó make comment only you always have plan A and plan B for your lies. You are a perfect a lot. You are perfect a lot. What's the name of the pastor? You will block me. We'll spell in block here. You will block me because you know say I dey talk truth.
You give that guy money to say that, Abi. Bro, God has blessed you already. Stop this. They might play. ẹ má block ẹ jẹ́ kó gbọ́ ẹ má block ẹ ó gbọ́dọ̀ gbọ́ sí ọ̀rọ̀ ẹ̀ olórí ibú. Bẹ́ẹ̀. ẹ̀rọ ọmọ bínú jọ wọ́n máa ní tó bá ti lọ́bọ̀ láṣẹ máa jẹun. So àwọn èèyàn wá ní láti gba ìtúsílẹ̀ mo fẹ́ máa ṣe program bí nìyí mo ń láwọn point tó fẹ́ sọ fún àwọn èèyàn wa. Ó máa di Wednesday ṣe mọ̀ pé ọjọ́ tí n bá ń ṣiṣẹ́ mọ̀ pé mò ń ṣiṣẹ́ àwọn blogger tó ń fi social media jẹ́ ó yàtọ̀ èmi níṣẹ́ tí mò ń ṣe so tí n bá lọ bí iṣẹ́ láàárọ̀ èso 12 hours ní ó tún dalẹ́ kí n tó dé sà ó tó di alẹ́. Bẹ́ẹ̀ni pẹ̀lú àtìlẹyìn ìròyìn màá fi mẹ́sẹ̀jì lẹ̀ fún ọkùnrin Fashlanso àti another contact tí mo ní tí wọ́n ti bá mi night broadcasting kìíní ṣiṣẹ́ rí ọ̀rẹ́ dẹ́ làwọn méjèèjì bàbá wọn sọ̀rọ̀ papọ̀ torí màá ti bí yẹn wà nínú fídíò recording and gbogbo ẹ̀gbọ́n experience yẹn wọ́n ní lọ́wọ́ wọn lẹ́nìkan náà ní US tó náà tún rán radio station ní US lọ́dọ̀ wa bíbẹ̀ tó gbogbo nǹkan bẹ́ẹ̀ ẹ má wọlé a máa. ẹ sọ nípa èèyàn kan tó ní kidney problem. kidney nephritis lady. tó ní cancer máa sọ tiẹ̀ tẹ́ bá lẹ́yìn tó ní stroke a máa ṣiṣẹ́ fún tó máa ẹ mú lọ bá. ẹni ẹ fẹ́ sọ àwọn nǹkan kan fún mi lánàá pé ká má sọ lórí online kí tiẹ̀ lásán lọ yẹn náà. mo padà wá sọ̀rọ̀ nípa ti ìṣúsílẹ̀ yẹn ni fáwọn tí. ok bẹ́ẹ̀ ni ẹ ti sọ bẹ́ẹ̀ ni. mo ti sọ kò sóògùn kankan bẹ́ẹ̀ dúpẹ́ kí èèyàn ní ìṣítí Ọlọ́run wá jẹ́ kí èèyàn lè fàtìsẹ́ àwọn èèyàn bíi pé táwọn bá lọ church jọ Sunday kó tó di mọ́dé àwọn máa ṣe. bẹ́ẹ̀ ni. wọ́n bí lè fẹ́ so nǹkan tẹ́lẹ̀ ti fi kún wọn lọ́pọlọ ni ọlọ́fà. Ọlọ́run á fún wa jù. àwọn àṣírí pọ̀ káàtì ẹ̀ láwọn kéékèèké àwọn míì máa ń ṣàwọ́rò ó ti rẹ̀ so àwòrò àwọn míì máa ṣàwọ́rò ká nìyẹn nìkan náà ṣe mọ́ ìbò yẹn so tábà tí wọ́n bá ṣàwọ́rò yẹn wọ́n ti wá ní kí la lè fi dè wọ́n. ẹ̀yẹ̀ mọ̀ pé irú àwa ń sìn àwa ń bẹ̀rù àtúbọ̀tán èmi pásánà mo bímọ báyìí fẹ́ kó rí fún everybody kó rí fún mi tọmọtọmọ mi bẹ́ẹ̀ mo máa ń bẹ̀rù àtúbọ̀tán bí tí òbí dáàdì mi gbé iṣẹ́ lé mi lọ́wọ́ pé à ń ṣe ọmọ ọ̀kà àkókò ní mílíọ̀nù Ondo State ilé wa náà pè ní ilé ògèdè ní agbóngbòrò ọ̀kẹ́ sọ pé ẹ̀ ń lọ ilé ògèdè kan nípa àtúbọ̀tán ilé ayé tá a wà yìí tó ọmọ náà làwọn náà bí kalẹ̀ so reason yẹn tá bá ń gbé wá ìyẹn máa sọ fún ọ pé wọ́n mi ṣe ní ilé bá ń ṣe èèyàn bí ìyá rẹ̀ máa ń ṣe fíkì fún wọn torí àmọ́ pé kò ní gbà wọn àwọn olùyàwó máa ń ṣe ìyẹn yẹn sì lè ṣe yẹn fún wọn ìbáwọn náà ń wérò sí ibi complex ni. so complex ìdẹ̀lélẹ́yìn kí complex lè survive ó gbúdọ̀ lérò. wọ́n bá ti sáàmù òjò owó kan ló dé sí mo mọ rúùn tó dé sí lóhùn kan. ó ní láti jẹ́ kó ṣẹ́ṣẹ́ owó ni àbí bá lẹ́nu àná sẹ́ni àbẹ́ẹ̀dẹ̀ rí bí gbogbo ẹ̀ ṣe wá tá fún ìyàwó gan ti fílẹ̀ àwọn ọmọ ti sá dé àgbè ayé tó tó ayé àkàmọ́ra báyé ṣe wá rí jújú tó tí ò yé ẹnìkan èmi Rótìmí fi ń yé wa lẹ́nu wípé kò sí bí ayé yẹn ṣe wá lè burú tó tá a bá ní truth love and humanity tá a lé ayé ju bó ṣe yẹ lọ Elédùmarè fúnra ẹ̀ gan-an a mọ̀ yí ọ̀rọ̀ ayé padà tí ó mọ̀ favour gbogbo wa. àbí èmi béèrè lọ́wọ́ ìyá tèmi ní 2 years ago nínú òtútù náà níjọ́ náà lọ. Rótìmí lọ bímọ ọmọ kan yẹ ṣùgbọ́n tún bí mi kíní kan lọ wáyàwó bímọ. mo ní ṣe nínú kòtókòtó èyí tí mò ń pariwo pé bí mo ṣe ń pa ni mò ń ná náà ni màá tún bímọ. wọ́n ní bó o bá láṣọ bí àgbà ọ̀rẹ́ mi o ò lè lákìsà bí àgbà ọgbọ́n ló ń jẹ́ àkìsà mi. èmi ò lè bímọ mo tiẹ̀ ṣe yẹn mo ní mi tiẹ̀ rántí ijọ́ tára mi gbé wúgẹ́ last. wọ́n ní torí òsì pẹ̀lú obìnrin ní kìnnìkan pé àdìwọ̀ náà tiẹ̀ ṣe ẹsìn tèmi lẹ̀ bá a ṣe wáyé ọ̀tọ̀ọ̀tọ̀ bá a bá ṣe wáyé pàádì láàrin. nígbà tí àmì máa dá wọ́n ní in tí ọmọ máa jẹ ó ti máa ń mú bọ̀ látọ̀run. pàápàá jùlọ Elédùmarè tó dá ẹnu níbù ó ti mọ ntẹnu ó jẹ ó ní tó bá jẹ́ bẹ́ẹ̀ ìyá Ìbàdàn ọ̀rọ̀ dọ̀rọ̀ èmi àárín èmi àtẹ̀yìn
àwọn ọmọ tẹ́bí wá ń pa yìí ń kọ́, àwọn ọmọ tí ìyà ń jẹ ń kọ́ tó ń kú sínú ebi, tí ebi ń pa ọmọ kú lọ́wọ́ ìyá ẹ̀. Mo tún rán wọn létí ìlú kan tó jẹ́ wípé ọmọ yẹn bí ti pàdé bí mímọ́ rí ẹ̀yìn tẹ́ ti rí fọ́tò yẹn rí, tí fọ́jọ́ wá ń tírèlì ọmọ yẹn wípé tó bá ti kú tán báyìí kán dẹ̀ bẹ̀rẹ̀ sí ní jẹ ní Áfíríkà wa yìí náà ni. Ìyá mi mí kanlẹ̀ ńjọ́ náà lọ́hùn. Ìyá mi mí kanlẹ̀, mímí kanlẹ̀ tó wá mí kanlẹ̀, wọ́n wá fi hàn pé àgbàlá, wọ́n ní pé jẹ́ ká jọ jókòó wò ó. Tí n bá sọ pé Elédùmarè tó dẹnu ní ìgbìmọ̀ tí ó jẹ, jẹ́ ká wo pásítọ̀ ẹyọ kan tó ní private jet 3 mẹ́rin. Ṣé ẹnu títí ẹnìkan pẹ̀lú àwọn ẹbí ẹ̀ ni owó tí àwọn pastors yìí ní, àbí pé gbogbo ìpèsè tẹ́lẹ̀dùmarè ti ṣe fún wa wípé kébi ó mọ̀ pa wá, òun ni àwọn nìkan kó sọ́dọ̀. Má ti jẹ́ ká sọ̀rọ̀ àwọn politicians o, jẹ́ ká kọ́kọ́ mú àwọn tó ń pe orúkọ Jésù iná. Ìyá mi wá ṣàlàyé, wọ́n ní ṣebí pásítọ̀ kan ló sọ pé nínú COVID lòun ti ra private jet kẹta. Rótìmí, ìjọ ọmọye tó ń ta private jet ẹyọ kan. Mo ní ìyá Ìbàdàn sọ fún mi ìmọ̀, ẹni tó ń sọ abẹ́ bíríìjì kì í ra kàlẹ́ndà. Wọ́n wá tú ọ̀rọ̀ ẹ̀ padà, mo wá rí lọ rí ìbọn, mo rí pé gbogbo ohun tí ẹ̀yin pastors tẹ́ ẹ ní kí àwọn ọmọ adarí hun kán mọ́ wá gbàdúrà fún ní káàmpù yín bẹ́ẹ̀ tó ṣe ń ṣe lọ́wọ́ lóṣù yìí, Elédùmarè ó mọ̀ bá wa fi ṣe àṣemọ fún yín. Bí gbogbo ẹ̀yin pastors yìí ń tẹ́ ẹ ní káwọn èèyàn máa wá pray fún láàárọ̀ lọ́sàn-án lálẹ́, gbogbo ẹ̀ lẹ ti fi ọ̀kánjúà àti òṣì tó ta àwọn baba ńlá kú bàbá yín nídìílé orí burúkú tí gbogbo yín ti jáde. Tẹ́ẹ̀dẹ̀ ní jẹ́yàn, ẹ gba gbogbo properties tẹ́ ti kó jọ, ẹ lè jẹ́yàn, ní tí wọ́n ń pè léèyàn lórúkọ gidi. Ẹ sì ní líìgì àwọn tá a lè pè léèyàn, ẹranko gbáà ní gbogbo yín. Ìtẹ́ ní kí wọ́n máa wá pray fún, ó wà lápò yín, tẹ́yìn àti àwọn ẹbí yín tẹ́ ẹ jókòó lé lórí. An insightful question dropped on my mind ní early 2019. Mo wà ní kíláàsì ìjọ yẹn, kọ́ọ̀sì tá à ń ṣe lọ́wọ́ ńjọ́ náà lọ́hùn, mo mọ̀ ọ́. Kíní yẹn kàn fẹ́ wá, mo dẹ̀ sáré kọ sílẹ̀. Wípé ìjọ mọ̀ pé wickedness àwọn pastors yìí tó ń pera wọn níránṣẹ́ òun Ọlọ́run alààyè yóò tó àsìkò tó bí pé ìkanú wọn yóò mọ̀ ti àwọn èèyàn lọ́kànrin kése táwọn èèyàn mọ̀ sọ pé kò sí Ọlọ́run mọ́. Mo wá ń dá ìníyàn Ọlọ́run pé tó bá jẹ́ Ọlọ́run òwú ni ẹ lòótọ́ tó rẹ̀ mọ̀ pé wọ́n ti gbé àwọn èèyàn kúrò, wọ́n ti gbé ẹ kúrò ní ọkàn àwọn èèyàn, wọ́n ti gbéra wọn síbẹ̀. Ìwọ ẹ̀mí tó ń bá mi, ó ṣe káṣírí wọn mọ̀ tún kẹ̀sìn wọn ṣe wọn. Ẹ̀mí yìí ò sọ nǹkan kan, kí ni yìí ò sọ nǹkan kan mọ́. Mo dẹ̀ tún fẹ́ sí kíláàsì mi, mo dẹ̀ tún ṣiṣẹ́ mi lọ. Àṣọ gbọ́ àṣepò dáhùn, ẹ wá wo ẹ̀sìn táwọn olórí burúkú ìṣẹ̀lẹ̀ ni, ẹ tí ì rí nǹkan kan. Ẹ wá gbọ́ o, gbogbo ẹ̀yin tẹ́ wá láṣìírí àwọn pastors yìí lọ́wọ́, ẹ gbọ́ ilé ìkìlọ̀ ńlá ni. Tẹ́ ẹ wá dákẹ́, tẹ́ ẹ sọ nǹkan kan, torí wípé wickedness wọn kò kàn yín, kò kára lé yín. Màá jóye yín lénìí pé ó kàn yín, ó ṣẹ́gun mọ́ yín lára. Tí wọ́n bá wá papòdà tán, gẹ́gẹ́ bí TB Joshua náà ṣe papòdà, kẹ́ ẹ tó máa sọ̀rọ̀ síta. Tí wọ́n bá lọ tán, ìjọ́ tí kankan nu yín bá fẹ́ sọ̀rọ̀, yóò jẹ́ ìjọ́ kan tí ó lógbẹ̀yìn láyé ẹ̀ tí ó mọ̀ kúkúrú. Wọ́n wá lọ tán, ẹ máa wá ní, bẹ́ẹ̀ náà ni nígbà kan, èmi náà rí wọ́n bì kan, ìjọ́ yóò jẹ́ ìjọ́ ìbànújẹ́ jù fún yín. Irú ìbànújẹ́ tẹ́nì tí Jóòbù tán kọ nínú Bíbélì yóò jẹ́ kékeré nínú eléyìí tí ó ṣe yín. How can you be the same people tó wà nínú church? He has not given us the spirit of fear, but of love and of sound mind. How can you claim you have sound mind? And you know that these people are wicked, yet you don't have the boldness to say it. Who is fooling who? It's a simple question. Òun lẹ tó ti gbọ́ yìí, aṣọ ara òkú, débi wípé wọ́n ní pásítọ̀ yẹn, àṣírí tú síyàwó ẹ̀ lọ́wọ́, ó pàyàwó. Wọ́n wá hàǹgẹ̀, wọ́n ló pokùnso ni. Such a man is still a pastor today. Tó ń lo orúkọ Jésù conveniently.
mo ní kéèsì kan lọ́wọ́ báyìí tíyàwó yẹn bá ti ṣe tán àti bọ̀bọ̀ tó mú kéèsì yẹn wá wọ́n ní lórí ọ́tà bọ̀bọ̀ yẹn báyìí ó ní bọ́ọ̀sì ẹ mọ́ ti jẹ́ ń sọ light up ẹ jẹ́ kí n kọ́kọ́ gbé yín sókè ó lágbára. Ẹ má bínú o, mo sáré lo extra paracetamol fún Jésù ni torí ń fọ́ lọ́wọ́. Wọ́n ti forúkọ Jésù wọ́n fi ń gba kí la máa pè wọ́n fi ń tọrọ róòsì lórí TikTok. Ẹ kú ètò ẹ kú talẹ̀ tẹ́lẹ̀ yìí atalẹ̀ Ogbenutan. Ó lágbára. Eléyìí lágbára. Bàbá ẹni ló máa ń bá wọn ṣiṣẹ́ yẹn kan tó faṣẹ́ lè lọ bàbá ti papòdà báyìí òun ló sọ fún mi o. Bàbá ẹni yẹn ẹni tá a mọ̀ lórí live video mi ni. Adẹ̀ ń sọ à ń ké tọ̀tàn ẹ jókòó sílé yín ilé làpótí ń jókòó déèdì ẹ jókòó sílé yẹn lọ́bi iṣẹ́ kẹ wá lé yín kọ́bọ̀ méjì tó kù lọ́wọ́ yín you keep it to yourself for goodness sake. This is too much. If we can hear about this, àwọn ẹlòmíì nǹkan tó jẹ́ pé àìtí ìgbọ́n kankan. Àti ìṣe 5% iṣẹ́ tó wà lẹ̀. Àìtí ìṣe 5% nǹkan tó wà lẹ̀. Bẹ́ẹ̀ni. Àìtí ìṣe kankan. But we continue to encourage you. Please stay at home. Ẹ ka Bible yín nínú ilé. Bẹ́ẹ̀mi ṣe máa ń sọ story book ni story ló bá dé. Àbí Jésù yín tẹ nípò dáyé àtọ̀run son of God yín òun ni kiri kò lè kílẹ̀ nípò lóun gbọ́ òun ò lè gba chariot. Chariot of iron. Òun ò lè gba chariot of iron. Ẹ̀dà jókòó síbẹ̀ ṣé bóyá kí Nàìjíríà ṣe rí nìyẹn pẹ̀lú Jésù tẹ́ ń pè lójoojúmọ́ ẹ pè láàárọ̀ inú wa ò dáa a nífẹ̀ẹ́ ara wa. Báwo lọ̀rọ̀ àdúrà wa ṣe fẹ́ gbà irọ́ ló bá dé látòrí pásítọ̀ títí dọmọjọ irọ́ ni gbogbo ẹ̀. They are all going there to that COVID or your business center. You are all liars. You are all bunch of liars. So go prayer attention. Kò kọjá iwájú ẹnu yín. Your prayer na water. Prayer na water. Rubbish. Ṣẹ́gbọ́n nǹkan tẹ́ ń ṣe ní church. Tó bá wù yín ẹ dúró until tó bá serve yín breakfast. Breakfast ló ń serve káàkiri nígboro ayé yẹn, gboro Nàìjíríà. I fell for, the children that their parents have to drag them to church, like they drag us to church and everything. Gbogbo àwọn story books tó máa ń sọ fún àwọn grandparents máa ń sọ fún wa yẹn. Wọ́n jẹ́ ká béèrè questions, wọ́n jẹ́ ká find out more things. So bá ń ṣe little things that we were aware of. Ẹ wo rubbish tó fi ń feed wa láti jọjọ́. If there are so much tó ọwọ́ wọn máa ń ṣiṣẹ́ àyanu wọn lóyìnbó máa employ wọn ní máa employ àwọn doctors and nurses and our graduates. Bẹ́ẹ̀ni. Òyìnbó mọ nǹkan tó ṣe fún òyìnbó tó gbé Bible wá fún yín tó bá fẹ́ wá síbẹ̀ resources yín ló máa gbé àti nǹkan tó wà valuable fún kò wá gbé pastors yín. Sorry, you like up. Ó yẹ kán ti máa employ àwọn pastors and prophets náà pẹ̀lú àwọn evangelists. Nígbà tó mọ̀ pé irọ́ ló gbé fún yín. Nígbà táwọn mọ̀ pé irọ́ làwọn gbé léyìn lọ́wọ́. Wọ́n wá gbé yẹn léyìn lọ́wọ́. Wọ́n gba gidi lọ́wọ́ yín. And they're still coming to come and take human resources. One take natural resources. Orí yín yóò pè síbẹ̀. Mo dẹ̀ mọ̀ pé most of them, they know all these GOs and pastors, they are aware of what is going on. Ẹ̀yin members lórí yín ti dá, wọ́n ti lò ti yín, wọ́n ti lò mẹ́fọ̀ fún yín. Òun náà ló ń sọ fún yín yẹn. Wọ́n ti wọ́n mi òkú sí yín lára ẹ̀ lè lọ́bì kankan. Àṣà máa ṣàdúrà, àwa máa ṣe pé Olódùmarè fún yín kó ju yín ṣí. Because eléyà àmọ́ bí táwọn kọ́ ṣàbá wa wá ẹ̀rọ ẹ̀ ni o. Because kọ́ bá wa wá ẹ̀rọ ẹ̀ ni. That's why some people cannot live there. Some people they are afraid. They can't even, and they are living in fear. Go and ask ẹ lọ bá wọn sọ̀rọ̀. Tó bá fast, tó bá teach. Wọ́n máa dẹ̀ pé pastor wọn wà lẹ́nu ọ̀nà wọn ni. Orí bẹ́ẹ̀dì mi mo ti ṣe, tí bá fẹ́ ṣe nǹkan tí fẹ́ ṣe orí bẹ́ẹ̀dì mi. Ọlọ́run mi, ẹ káàárọ̀, mo ti ṣàkáàárọ̀, mo ti dìde, mo lọ wẹ̀, mo lọ tèmi nìyẹn. Ngbà tí mi ní kọ́mọ tí ọmọ ẹ ti kejì mi má dà. What is wrong with you? What's going on? I was like, and you can now open your mouth because you can see what is going on. It's all lies. And we are telling you,
Emma, worry. We'll be here to analyze your fuck up because Emma fuck Ben, up, bro. You are going to fuck up. Don't also feel Ben, bro. And let your pastors and your whatever call on what say. Call on what say. Nobody wants to come to that useless. Shane got your family ni century. Tire our other countries, they are building their countries. We are sitting down, still doing prayers. I'm sorry for now. Emma, praise the Lord. God bless you. We'll thank you continue so to much. talk. The vote 55. Mo mọ̀ pé question yìí ẹ̀yin kan máa ń béèrè in all truthfulness. Ẹ̀yin kan máa ń béèrè torí wípé wèrè orí yín ò ní jẹ́ kọ́pọlọ yín ṣí. Since church is not the right place, please suggest to us, I don't know how many of you, the alternative to consider. Just asking. I want to believe that you are asking because your heart is pure. Let me say that. Please, as a learned person, torí mo rí pé òyìnbó ẹ̀ dà díẹ̀. Let's open to book of Acts chapter 4. Acts chapter 4. Devo, please, you have your Bible there. Acts chapter 4 from verse 32. Devo, please, do you have your Bibles there? For so many of you that are asking, in all truthfulness, open your Bible to Acts of the Apostles, chapter 4 from verse 32. Because when they brought this book, they didn't know that ibi tí màá pa ẹ́ wà, ibẹ̀ ni màá gbà ẹ́ wà. And I will take my time to answer this question. Acts chapter 4 from verse 32. Now, the company of believers was of one heart and one soul. Gẹ́gẹ́ bí orin Mọ́mí Celine Dion. One heart, you are one. One heart. Ceremony yẹn. Okay. Now, the believers or the company of believers was of one heart, one soul. Now, that definition alone, do we have one church, one in Nigeria? Despite the fact that there is nothing like church in the Bible. Temple, no man, different time. Gbogbo àwọn à ń ṣe àpótí ẹ̀rí, àpótí wèrè tí sí àná ẹ̀sìn ṣe káàkiri yẹn torí wọ́n fẹ́ jalè ni. Àti kán mọ̀ fi nǹkan pamọ́ sórí pẹpẹ. Now, at the end of the day, ẹ̀yin sọ wípé nígbà tí Jésù kú, the same moment tó kú lórí igi àgbélébùú, bẹ́ẹ̀ ni àwọn tó wà níbẹ̀ náà pe àwọn ará tẹ́ḿpìlì pé kí ló ń ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn atẹ́gùn fẹ́ bíbá. Ìpele tẹ́ḿpìlì ti yà Nokia náà lò, Nokia 3310. Àbí fóònù wo náà lò? Wọ́n ní pé ìpele ti yà, kí ni tó special lórí ọ́ọ̀tà wèrè tẹ́ ń kọ́ káàkiri ẹ máa ń tú palẹ̀, ẹ tún máa ń tú kọ́. Ó ní come boldly unto the throne of grace where you may receive mercy and grace in times of need. Toró ti mọ̀ kó lè ní nítorí nǹkan tó wà lọ́wọ́ òun lẹ ṣe ń wà ń kiri. Now, Devo 55, mo mẹ́yẹ bọ̀lápò. Give me, according to this first definition of the gathering of believers, give me one gathering in Nigeria that the people are of one heart and one soul. Which our forefathers had before they brought Quran and Bible. Because of the one heart, one soul, táwọn baba ńlá wa ní nígbà tó ń lo kíní fún owó legal tender. Devo, am I still making sense? Our forefathers would display their farm produce, their blacksmith produce, anything they wanted to sell, their aṣọ òfì, sanya, kente, gbogbo ẹ̀. They had it displayed without camera, without CCTV camera. The CCTV camera of our forefathers were trust, humanity. Truth, love, and humanity were their CCTV camera. Wọ́n mọ Jésù ńgbà yẹn o. Wọ́n mọ Muhammad ńgbà yẹn. Yet they were of one heart. And one soul. Pé tí n bá ń kọjá lẹ́gbẹ̀ẹ́ nǹkan oko máa yìí, tí n bá jí, mo ti ṣẹ́ lẹ́dàá ẹ̀, ká máa lé mi bá. There was no church. Just people believing in karma and believing that there is one supreme being there. Don't share that. And that was what we were taught.
wọ́n wá display ẹni tó bá fẹ́ ra nǹkan kò ní kó ju iye nǹkan tó fẹ́ rà lọ á dẹ̀ fi owó síbẹ̀. Gbogbo ẹ̀yin àgbàlagbà tẹ́ wà nílé ẹja mi tí n bá parọ́ torí bọ́ ọmọ kékeré wa ò bá tàn yóò bàrọ̀ bá ní bàbá kan. Do you know the most interesting one? Àwọn mọ́fì bàbá Ògúndé lọ́jọ́ láyé NTA LTV or whatever kí ni wọ́n máa ń pè láyé bẹ́ẹ̀ tí TV yẹn á máa ń ṣí báyìí ni. Mo rántí pé màá kọ́kọ́ wá sápá bí màá ṣí ilẹ̀kùn apá bí màá tún wá bí mo kéré tó mẹ́ lọ́dọ̀ grandpa mi màá ṣe àwọn mọ́fì oko. Therefore, I hope this will hit the softest part of your heart to realize that what we have today are business centers where people are being paid every day for evil sacrifices. Wọ́n wá display nǹkan kan, ayé ìgbà yẹn náà ṣe mọ́fì kan tó ń jẹ́ ọmọ ọ̀dọ̀. Inú mọ́fì yẹn ni mo ti lẹ́ni orin ẹnikẹ́ni tí wọ́n bá nípa stage play ní how many of you lẹ́nu ti láyé white and black TV ọmọ ọ̀dọ̀. Ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o òun náà lẹ́ni. Mo ń sọ̀rọ̀ 1981-82 ọmọ ọ̀dọ̀ ní title ẹ̀. Now àwọn mọ́fì kan níjọ́ náà lọ́hùn-ún and I was smart enough to notice that àgbẹ̀ harvest tán. These were the days before they depicted the days before they brought Bible and Quran to us. Now wọ́n wá ẹni tó ní oko yẹn wá dáko tán ó harvest ó wá fi àwọn díẹ̀ sílẹ̀. I now ask my grandpa, hello daddy, orí daddy ni mo máa ń pe grandpa mi gbà yẹn even gan ní school mi daddy ni mo máa ń pè wọ́n or bàbá you know. Mo ní kí ló ṣẹlẹ̀ tí àwọn àgbẹ̀ yìí àwọn nǹkan tí wọ́n fi sílẹ̀ yẹn ṣé wọ́n máa padà wá kó ni torí tí wọn ò bá padà wá kó ó máa bàjẹ́ sórí oko. My granddad, I still remember how I felt when he laid his right hand on me. Ìwọ ọmọ ẹ̀ ọlọ́pọlọ ni ẹ́. Ìjọ yẹn grandpa mi sọ wípé ọpọlọ dádì àwọn ni mo mú. Maybe those were the days I should have been learning about my forefathers. But wọ́n fi pé mo ṣì kéré gbà yẹn. Maybe if you had said so many things about the family of Ogundele, I would have known. Ó máa wà lórí mi nsìn, but I felt I was too small. Ṣùgbọ́n ikú ò jẹ́ kí a gbádùn kí náà máa ń pè náà. Ikú ò jẹ́ ń gbádùn wọn tó bó ṣe kí n gbádùn bàbá yẹn. Wọ́n ní rí díẹ̀ ni wípé tí wọ́n bá harvest gbogbo nǹkan tán ní lórí oko tán, not minding the stress they go through. Obì tó gbó trumpet, thank you. Wọ́n ní àwọn tó bá rìnrìn àjò ní ẹ̀bá oko yẹn tó bá rẹ̀ wọ́n, wọn ò ní rí nǹkan jẹ. Wọn ò ní ṣe kí ni? Wọn ò ní rí nǹkan jẹ. So àwọn baba ńlá wa ò kàn kì í fi díẹ̀ sílẹ̀ lórí oko. They also had amu. Amu is the clay pot. And any of you tó bá ti wo analogy àwọn baba ńlá wa ò lọ study kankan ní school wọn ò ṣe engineering but àwọn baba ńlá wa ka ọpọlọ débi wípé wọ́n mọ̀ pé àmù kò sí bó ṣe lè ṣe àmù tó àmù sì máa ní space tí vapor lè máa gbà jáde tó máa ń jẹ́ kí omi àmù tutù natural refrigeration. Wọ́n wá gbé sí abẹ́ igi kan igi yẹn wọ́n máa ń make sure pé wọ́n trim ẹ̀ to a sizable level so that the shade will not hinder the plants around there to it will not shoot them from sun ray, just only the amu. Àtàwọn ibi tán bá fẹ́ jókòó sí tán bá ń ṣiṣẹ́ ẹ̀yin àgbàlagbà ẹja bí tí n bá ń parọ́. And grandpa mi wá sọ fún mi lọ́dún náà lọ́hùn pé níbi tí òótọ́ wà dé àwọn tó bá rìnrìn àjò wọ́n máa jẹ nǹkan fẹ́ jẹ wọ́n máa sún torí ó ní ààlà ó ní àrokò tí àwọn baba ńlá wa máa ń fi sórí oko pé ẹni tí ebi bá ń pa ó ní àǹfààní láti wọnú oko yìí láti jẹ. Ó ní àǹfààní láti jẹ lára nǹkan tó wà lórí oko. Grandpa mi wá sọ pé wọ́n máa ń jẹ tí wọ́n bá fẹ́ jẹ àwọn tó tún wá kọ́kọ́ débẹ̀ wọ́n tún ronú ẹlòmíì tó lè máa rìnrìn àjò tóun náà máa fẹ́ jẹ. So wọ́n jẹ́ wọn ọ̀dẹ̀ ní pé àwọn mú extra kúrò lórí oko yẹn.
That was one of the values we lost as a people, as a result of accepting the doctrines they brought to us, using the Bible and Quran. That being said, which one would you rather accept, sir? The 455, the humanity part of our forefathers, or the Bible that says, no, you are okay to do it, you're okay to steal, you're okay to fipa bomolomo loko, because you can do it 70 times 7 and Jesus will forgive you. The same Father that could not forgive once Adam and Eve, according to these useless stories. If in explaining the more, because one heart, one soul, there is no church. A guy had HIV virus. One deleted Kurolori church group. How many of you let the video? Is that a church? A redeemed Christian church lady came out for 12, how many years of her life? Ni baba ti ya efise redeem. Ìyá yẹn was sick. Wọ́n yọjú. Baba wa lórí dùbúlẹ̀ àìsàn báyìí. Wọ́n yọjú. And they were consistent with their tithe and offering from what the lady said. Is that a church? Then going back to, because we need to it will be a waste of our time. Now, if there is nothing called church, you're going to be asking me, what is the way out? I will tell you that you know the answer, unless you're not from a good family. Even if you're not from a good family, you can start a good family from your families. Does it mean I have it all together with my family members, my siblings? No! But I do what I preach. The ones who don't even deserve my message, I still do it. Well, be only done the pattern. The family you have, they represent the best and the worst in you. You don't repeat once, repeat once. So why not let us start from our fathers and mothers? Instead of going to church, the father you don't talk to again because of his mistakes in the past, pick up your phone and call him. That is where church begins. I'm sure she began reading all the passages of fake promises from this book, neglecting the important things. You don't know the kind of shoes that our parents were wearing that made them not to be there for us. You don't know. You think it was easy for a man to walk away? You think it was easy for your mother to walk away? Let the healing begin from this platform. Practical experiences is what I will give us. Let the healing begin from our homes. Church, you know what they call church, you want to attend church? Start from your houses. What is chasing you away from your houses? You think it's ordinary highs? That if you have not gone to that camp or that building on a Sunday or 2-3 times a week, you think it is Ojulasan? I made a video a few days ago. What do you see? Whose image do you see when you say you are praying? To the extent that when some of you are reading this Bible, what about your redeem? You want to buy your winners don't Bible for it. Any religion that makes me to be distant to my family members, father, mother, siblings, that doctrine is evil. And Jesus said it himself. I have not brought peace, but I have brought sword for a son to be against his own dad. You think it is Ojulasa, you think it's ordinary high. I don't want to have anything to do with that Jesus. Because the family I know, when I call Jesus, Jesus will not come down to that. I know my family members. And for what it's worth, your biological parents are now appreciated for everything they've done for you. You not think one Jesus will be able to trust you? Olórí burúkú yín wá pọ̀ lọ ṣáàtúwá bí a ṣe rẹ̀ ń pera yín ní wòlíì every look at training of Nigeria ń pera yín ní wòlíì. What wòlíì? Tó jẹ́ pé ògùn ọmọ bá wa fẹ̀jẹ̀ yín wẹ̀ dáadáa. Àṣẹ wà. Ní wo lórí burúkú mo ṣe ráyé ẹni. Torí pé ìkòkò oúnjẹ yín ti ń fọ́ ara wa ń ta yín.
ẹ̀ẹ́dẹ̀ ríbi tiwa sí torí social media náà pé kí Jésù gan wá ẹ̀ tí àsìkò tí Jésù máa bójú yín jẹ́ leléyìí. Àsìkò tí Jésù ó ba ojú yín jẹ́ bẹ́ẹ̀ ṣe ń forúkọ Jésù dó ọmọ lọ́mọ bẹ́ẹ̀ ṣe ń forúkọ Jésù tẹ́ ẹ ṣe ń ba ilé jẹ́ tẹ́ ń pera yín ní wòlíì ògùn ọmọ pa yín Jésù fún rẹ̀ tẹ́ ẹ forúkọ ẹ̀ gba ẹ ti forúkọ ẹ̀ tọrọ Rose lórí social media Rose one coin ẹ̀yin olòṣì olórí burúkú ìwọ wá sórí platform tèmi òròpó lọ́rọ̀ olórí burúkú ṣẹnu gbígbẹ orí rádaràda bí oúnjẹ gúnugún ó ní ṣoríire ó mọ ṣẹ̀sìn káàkiri ayé yìí. ẹ pariwo olè mọ́ lórí olè. olè ni olè olè. tó o bá mọ̀ pé wòlíì yẹn gẹ́gẹ́ bó ṣe kọ́ sínú bíbélì yìí yẹn ìṣọ́jọ́ tí mo dóbò last kò ní kẹ́mi Ọlọ́run yín sọ fún ẹjọ́ tí mo dóbò last. ẹ̀yin olòṣì olè ọ̀lẹ yìí inú mi máa dùn táwọn àwọn church members yìí àwọn tẹ̀ ń mú lẹ́rú tí wọ́n bá lè mọ wá sórí live video wa kàn mọ wá rẹ̀sìn òṣì tẹ̀ ń ṣe ní kí Ọlọ́run tó ń bí wòlíì ẹ̀ ní kó sọ ọjọ́ tí mo dóbò last àwọn style tí mo lò kó sọ ní oní yẹ́sì dé iṣẹ́ rí olòṣì olórí burúkú ń gẹ̀ẹ́sì bọ́ọ̀lù wọn ṣe máa ń gẹ̀ẹ́sì tọ́lọ̀ wọn náà bá fẹ́ sọ̀rọ̀ tán nínú bíbélì ẹ mo fi ilẹ̀ àti ọ̀run búra tí mi bá ṣe báyìí tí mi bá ṣe ibẹ̀ ló parí sí láwọn olòṣì olórí burúkú ó lànà ni mo dóbò last èmi tó ibi tó bá gbogbo gan sẹ́gbẹ́ mi sí mi ìmọ̀ bí mo yẹ lè ṣe mi ìrántí mọ́. ẹ̀yin àṣírí rádaràda yìí. So Davo 55 there is nothing like church our families if my problem in fact that's why they say that there is a friend that sticks closer than a family there are some friends that your problem is their problem that's a church socketing amnesia bẹ́ẹ̀ ni. So I hope I've been able to answer your question to the best of my ability. Devo, best of life. ẹ wo mo kàn rẹ́rìn ní látẹ̀ẹ̀kan jàre ẹni kan gẹ̀ẹ́sì ìjọ tẹ dóbò láàsì ní lè ríran rí yẹn lè ríran rí yẹn bó lọ́n ti fẹ́ rí ìgbà tó tí wọ́n kú wọn káàkiri gbogbo àwọn alátojúbọ̀ náà tó níyé má lọ gbómi sórí òkè gbómi sí ṣọ́ọ̀ṣì omi òkun omi ọ̀sà omi irú omi iyọ̀ náà níyé gbé kiri ṣọ́ọ̀ṣì ẹ̀ẹ́dẹ̀fẹ́nu ìgbàdúrà sọ́nà tó dáa yín àfi tẹ́ bá bomi dé ṣọ́ọ̀ṣì. ẹ̀yin náà ti gbọ́ nǹkan tí wọ́n rì mú mi yẹn. wèrè kan sọ̀rọ̀ ní comment section bíi lẹ́ẹ̀kan mo prophet kí ló tẹ̀ lóhùn jẹ́ ná ó lò ṣe ara ẹ̀ bóyá iṣẹ́ káfẹ́ńtà ló kọ́ ni bóyá iṣẹ́ kí ó ti padà sẹ́nu iṣẹ́ kó lọ máa ṣe orí ẹ̀ ò pé rárá o. wọ́n rí wọn ò gbé irú wòlíì ọmọ májèmí ẹgbẹ́ lọ́wọ́ ẹ̀. most àwọn tí wọ́n bá ti tọwọ́ bọ̀bọ̀ kú bọ̀ yìí àwọn lára máa ń ta jù àwọn náà máa ń padà wá tá because wọ́n á rò pé tó bá píọ̀ lóòótọ́ tọ́wọ́ ẹ bá mọ́ kò sí nǹkan tó wá sí ibà ìwà jà fún bọ̀ tó bá ti rí pé ọwọ́ ẹ̀ ò mọ́ náà ló máa sáré kiri gbogbo yín máa gbọ̀n kiri gbìtìgbìtì ti bá gbogbo yín generally gbìtìgbìtì ó bá yín gbìtìgbìtì ayé ó bá everybody yín ní comment section àtúgbò ẹ̀ tẹ̀ wà